Oṣù Agẹmọ ti dé. Oṣù ire, ọjọ́ tuntun, oṣù tuntun. Ire gbogbo ní tuntun ní tuntun. Ire gbogbo yí mi ká nínú oṣù yìí. Gbogbo ọjọ́ oṣù yìí, ire lójú mi ó rí. Bọ́gẹ̀dẹ̀ bá pọ́n, tinú rẹ̀ dẹ̀ ni. Ara ò ní ní mí, inú mi ó dùn. Wọn ò ní ṣàìsàn, ayọ̀ mi á kalẹ̀. Gbogbo ohun tí mo bá dáwọ́ mi lé pátá yóò yọrí sí rere. Àṣẹ tí ò ní jẹ́ tèmi nínú oṣù yìí. Bí n bá ti ń lù ní òmò ọdún, Elédùmarè á dé ìgbìyànjú mi ládé. Nínú oṣù yìí, mi ò ní lójú ẹkún, mi ò ní lẹ́rẹ̀kẹ́ òṣè, ikú òjijì kò ní pa mí, kò ní pa àwọn olólùfẹ́ mi, kò ní pààrọ̀ mi, kò ní pẹ̀bí mi. Láṣẹ Elédùmarè, ire gbogbo ni tèmi o, ire gbogbo ni tèmi, nítorí lódidi lolúgbó forógbó jini, lódidi lolúgbó fobi àbàtà jini. Ara yóò fi ire ńlá jì mí, ọlọ́lá ò wá mi rí, bí wọ́n ń polówó, bí wọ́n ń pọlọ́lá, bí wọ́n ń pọlọ́rọ̀. Ara yóò kà mí mọ́ wọn nínú oṣù Agẹmọ yìí. Oṣù Agẹmọ, oṣù ire ni. A kú àmójúbò oṣù tuntun, ire ni tiwa.